Finally, Rotimi mà ti sọ̀rọ̀ síta o. Bestie Adémọ́lá Allwell ó ti sọ̀rọ̀ síta o. Àwọn kan ní wọ́n fẹ́ra wọn, àwọn kan ní ọkọ ní Rotimi Salami jẹ́ sí Allwell. Ní ìgbẹ̀yìn, Rotimi ti sọ̀rọ̀. Ó ti sọ̀rọ̀ nípa bestie rẹ̀ tí ó dolóògbé, ìyẹn Allwell Adémọ́lá. Ó sọ̀rọ̀ púpọ̀ nípa rẹ̀. Ṣá mọ̀ pé nígbà tí Allwell ṣaláìsí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ń kọ́mẹ́ǹtì wípé báwo ni òṣèrékùnrin Rotimi Salami ṣe máa ṣe. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ẹ ti ń ní àǹfààní àti máa wo ìkànnì tá a ti ń gbé yín débẹ̀, tá a ti ń já yín tán lórí ìkànnì KingFax TV, tá a ti ń mú tàwọn tòṣèré àtàwọn celebrities wá ẹ ṣe wá láǹfààní, ẹ share kẹ́ like post wa, kẹ́ ṣe kíni, kẹ́ comment. Lẹ́yìn ìgbà tí Allwell Adémọ́lá dolóògbé, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló lọ sí comment section tí wọ́n ń pariwo wípé báwo ni Rotimi Salami ṣe máa cope o. Ǹjẹ́ a mọ̀ pé Rotimi Salami ó ní ọ̀rẹ́ tímọ́tímọ́ Allwell o nígbà tí ó ń bẹ láyé. Ẹ ṣàmì àdúrà yìí, a ò mà ní lùzù àwọn tí wọ́n close mọ́ wa o. A ò ní fojú sunkún ọ̀rẹ́, a ò ní fojú sunkún aya, a ò ní fojú sunkún ọmọ. Ọlọ́run á gbà wá. Èyí ló mú òṣèrékùnrin Rotimi Salami, yẹn ọ̀rẹ́ Allwell, sọ̀rọ̀ wípé kò sí nǹkan kan láàrin òun àti olóògbé nìyẹn Allwell o, pé kò sí nǹkan kan láàrin àwọn méjèèjì. Ọ̀rẹ́ tímọ́tímọ́, ọ̀rẹ́ lásán ni àwọn jẹ́ o, àwọn kò fẹ́ràn ara àwọn ni o, wípé kò sí nǹkan kan láàrin Allwell àti Rotimi Salami. Wọ́n ní ọ̀rẹ́ tímọ́tímọ́ ni àwọn jẹ́ o, wípé òun tí òun jẹ́ Rotimi, òun ní ìyàwó àti ọmọ tí òun ní o, tóun bí o. Ó ní Allwell kò kí ń ṣe ìyàwó òun, kò dẹ̀ sí nǹkan kan láàrin òun àti Allwell o. Ó ní ó kàn jẹ́ ohun tí ó bani lọ́kàn jẹ́ wípé èèyàn máa pàdánù ọ̀rẹ́ tímọ́tímọ́ tí àwọn jọ ń sọ̀rọ̀ fúnra àwọn o, tí àwọn mọ̀ nípa ara àwọn o, tí àwọn jọ ń jẹun, tí àwọn jọ ń ṣe ohunkóhun papọ̀, wípé ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún òun láti pàdánù Allwell o. Ṣùgbọ́n rírò ní tènìyàn o, ṣíṣe ní ti Ọlọ́run ọba o. Bí Ọlọ́run ṣe kọ ti Allwell rèé o. Ẹ̀yin arára wa, a ò mà ní fojú sunkún ọ̀rẹ́, a ò ní fojú sunkún ọmọ, a ò ní fojú sunkún ọkọ, a ò ní fojú sunkún aya. Gbogbo àwọn tó nífẹ̀ẹ́ wa dénúdénú tó jẹ́ àwọn ọ̀rẹ́ wa, a ò ní fojú sunkún wọn o. Èyí ni ohun tí òṣèrékùnrin Rotimi Salami sọ nípa Allwell, ọ̀rẹ́ rẹ̀ Allwell Adémọ́lá. Òun ni Rotimi sọ o. Ó ní láti ìgbà tí Allwell ti di olóògbé, ó ní òun ò gbádùn ara òun rárá. Ó sì ń dàbí àlá ni o, pé láti ìgbà tí Allwell ti ṣaláìsí tó ti jọ́ lọ́hùn nípè, ó ní ẹkún ni òun kàn ń wà mú o. Ó ní òun ò gẹ̀ẹ́tì ara òun rárá, ṣùgbọ́n kò sí bí òun ṣe lè sunkún tó, àbí bí a ṣe lè sunkún tó. Ẹkún yìí ò jí Allwell kúrò nínú sàárè o, nítorí bí Olúwa ṣe fẹ́ ni ó ṣe ń ṣe ọlá rẹ̀. Nítorí Ọlọ́run ti mọ àsìkò tí ó yẹ fún Allwell láti lọ o. Rotimi Salami ṣàlàyé pé gbogbo àwọn tó ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ nípa òun, wípé nǹkan wà láàrin òun àti olóògbé Allwell Adémọ́lá. Ó ní òun fi tọkàntọkàn sọ fún gbogbo aráyé àti àwọn ènìyàn wípé kò sí nǹkan kan láàrin òun àti olóògbé Allwell o. Ó ní ọ̀rẹ́ lásán ni òun jẹ́ sí Allwell, àwọn kò jẹ́ ọ̀rẹ́ tó súnmọ́ra wọn dáadáa ni o. Nǹkan tí Rotimi ṣàlàyé
fún gbogbo aráyé òun rèé o. Díẹ̀ lára ohun tá a gbọ́ nípa Rotimi Salami nípa olóògbé Allwell Adémọ́lá o. A ò wá ní kú lójijì láṣẹ Ìdùmarè. Ẹ má gbàgbé ẹ like post wa kẹ́ ẹ ṣe kíni kẹ́ ẹ comment. Don't forget to click the follow tàbí subscribe button kẹ́ ẹ lè wà updated. Ire o.